nídìí àdúrà. Pásítọ̀ John Ọláyídé Òjó ẹni mo wọnú lásà torí pé ohun tó pè Ọlọ́run ni orúkọ wọn ni mo fi pè wọ́n o nígbà tí àbí bó wà ní ká ti ṣe bó bá ṣe gbà lónìí náà láà ṣe ṣe o bàbá kí egbò ara lé káwọn ará lé gbọ́ yín pẹ́ ti máa bì. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ mi mo kí yín o ẹ kú ọjọ́ mẹ́ta àánú Ọlọ́run Olódùmarè yóò máa bá yín gbé. Àmín. Ọlọ́run tó dá ẹ̀mí mi sí dìwò yìí yóò dá ẹ̀yin náà sí. Àmín. Ọjọ́ gígùn ẹ̀mí gígùn àti àlàáfíà Olúwa yóò fi fún yín. Àmín. Tọmọtọmọ ẹ láyọ̀. Àmín. Ọkàn yóò sì balẹ̀. Àmín. Ẹ ra àánú gbà. Àmín. Ìgbà tí ògùn gbá táwọn ògùn àwo tẹ́ ń sọ̀rọ̀ látòní lọ ó dópin. Àmín. Àánú Ọlọ́run yóò sì máa bá yín. Àmín. Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Bàbá lónìí mo sáré pé ń gbẹ̀ wọlé báwọn wòlíì bá ti wọ́n sọ fún mo mọ̀ pé kí n máa sáré kúnlẹ̀ wájú wọn ni pé ẹ gbàdúrà fún mi torí tí ó jáde nǹkan ayọ̀ ni n ò sí mọ̀ bàbá ẹ káàbọ̀. Ó jàre bàbá. Kí ni ètò tẹ ẹ kó wá lónìí ká tó gbàdúrà láàrin ìṣẹ́jú ṣe sọ pé mẹ́wàá. Ètò tí mo mú wá òun náà ni pé Ọlọ́run dá gbogbo èèyàn lédè rú. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n kò dá èdè kan rú. Ní Òṣogbo àbí ní gbogbo Nàìjíríà. Ní gbogbo àgbáyé. Èdè kan wà tí ó dàrú. Èdè kan wà tí ó dàrú. Ẹ̀yin ara lé ó tójú sú mi èwo tún lè dè tí ó dàrú. Ẹ̀yin àgbàlagbà wòlíì sá. Èdè tí ó dàrú náà ni pé ẹ̀rín ò padà tó èdè Sókótó. Tó èdè Amẹ́ríkà. Tó èdè Amẹ́ríkà. Bàbá. Tẹ́ ẹ bá ṣe ẹ̀rín nírí. Kí lè wá fẹ́ mú jáde nínú yín bàbá. Láńgbéèjì tó dáa jù nìyẹn. Ojú tó kàtíkè tí ò bá rẹ́rìn kò dáa. Ọ̀dà ká tó tẹ̀síwájú bàbá kí n tó béèrè lórí ọ̀rọ̀ ẹ̀fí bìkan múlẹ̀ ní Bíbélì. Mo sọ pé Psalm 32. Kí ló wí bẹ́ẹ̀. Ó ní ẹni ayọ̀ ni ọkùnrin onítọ̀wò kò sì rí pé rere lolúwa láti ẹsẹ̀ kẹjọ. Ó ní ẹni ayọ̀ ni ọkùnrin náà tó gbẹ́kẹ̀lé. Ẹni ayọ̀ ni ọkùnrin náà tó gbẹ́kẹ̀lé tó léyìn lẹ́nu tí ń fẹ́ yí ta. Ọmọkùnrin àwọn ṣaláì ní ebi a sì máa pa wọ́n. Ṣùgbọ́n àwọn tí ń wá Ọlọ́run kò ní ṣaláì ní tó dára. Bàbá ọ̀dà ó ṣe àyè pé ibi ẹ̀rín lẹ́tí wàá mú láàárọ̀ kí lè rọ kàn yín tẹ́ ibi lọ bí ẹ̀rín. Ebi mo fi lọ bí ẹ̀rín náà ẹ̀rín lóògùn ẹ̀jẹ̀. Irọ́ o bàbá wo ni bàbá ẹ bá máa jẹ́ kí àwọn èèyàn máa rẹ́rìn tánú lé ẹ̀rín lóògùn ẹ̀jẹ̀. Ẹ̀rín lóògùn ẹ̀jẹ̀. Gbogbo àwọn pálípálí tá a rà ń kọ́ bàbá àwọn pálípálí ògùn ẹ̀jẹ̀ tá a rà ń kọ́ àfikún ni ọ̀rẹ́ rìn inú rẹ̀ ò dùn. Ọ̀rẹ́ láàfíà nù. Kí ni òmùnú rẹ̀ dùn. Bàbá kí wàá ní máa ṣe àwọn tó yẹ pé tẹ́ bá ti wà láàrin èèyàn inú wọn ìdùn wọn wà mẹ́nu wọn sùjọ ṣé àìsàn ní sẹ́ni. Wọn ò ní wà ní. Wọn ò ní wà ní. Níwájú ìyàfọ́jú Ọlọ́run. Ìwà ni wọn ò ní. Ẹni tí ò bá ní kàrákítà ó ní àti gẹ́gẹ́ bí wọ́n ti kọ̀ láti ní ìrọ̀ Ọlọ́run ní ìmọ̀ wọn. Ọlọ́run tí wọ́n fún iyè ríra láti ṣe tí ò tọ́. Láwọn tínú wọn bá dùn. Tínú wọn ò dùn. Ọlọ́run fi wọ́n fún iyè ríra. Inú àìdùn ní pa olówó ẹ. Kí lẹ wí. Inú àìdùn ní máa pa olówó ẹ. Bọ́ bá ti ń wa mọ́tò yàrá ìgò ẹ̀jẹ̀ ní lọ lára ẹ̀yìn. Bàbá jí àwọn ọ̀rẹ́ tó fi mú ẹ̀kọ́ yìí láàárọ̀ yìí. Ẹ̀yà ara rẹ̀ sún mi. Ọ̀rọ̀ lọ dá sí rẹ̀ náà. Tó bá ti lè wa mọ́tò nù yàrá. Tó bá fi jí àṣì. Pé ẹ̀jẹ̀ lọ́wọ́ ti gbẹ. Ẹ̀jẹ̀ lè kó kẹ̀kẹ́. Kéèyàn wá lóhùn ní rẹ́rìn. Wo ọgbọ́n tó o bá tiẹ̀ wá rẹ́rìn rí lónìí. Ayé rẹ̀ onítùmọ̀. Bàbá ẹ̀ẹ́dọ́ ṣé ẹ̀fìn kẹ́nu ni tẹ́ kọ́ máa rìn. Rárá àníkún o rẹ́rìn. Kọ́ rẹ́rìn. Káyé wọn dá. Bẹ́ẹ̀ ṣe dàgbà tó dàgbà bẹ́ẹ̀ ṣe dàgbà yìí ẹ̀tún rẹ́rìn. Ẹ̀rín kì í tán lára mi. Iná ni ò tí ì jẹ ń kù. Iná ò jẹ ń kù. Ẹ wo. Ọ̀rọ̀ ọmọ ọlọ́mọ kì í bẹ́ mi nú. Ọba ara mọ́tò ọba ara gbogbo ẹ̀. Bàbá ẹlòmíràn máa jà yóò máa bínú sí ẹ̀dá bá kí kò ní dáhùn tó fẹ́ nìkan ṣe nǹkan rẹ lójú rẹ̀. Kí lọ sínú dúdú sí. Ẹ ń bí léèrè bàbá tó ń bí léèrè
ẹ̀ máa rí pé kí ló ń sọ ẹnu jọ sí. kí lọ sunu jọ sí. ó sì lè ronú ní sí ọ. àìlérẹ́rìn ni òjò gbélé ọkọ o. bẹ́ẹ̀ ni. bàbá tó ń mú sóògùn kan tó nù. oògùn kan ni. àìlérẹ́rìn. ní òjò gbélé ọkọ. ọkọ tí èrè parakuda rẹ̀ tó ní máa lé ẹ lọ Janet. máa lé ẹ lọ. bọ́tọ̀ bá lẹ́yìn pa ẹgbẹ́ tó rẹ̀ ní korojú. dáàdì Janet. ẹ̀rín òjò kò nà. tẹ́rí kọ́lá ti tó iwájú wa ó ti rẹ́rìn ojú ẹ̀ ti pọ́n. ó lè rẹ́rìn. bàbá níbẹ̀ wá dé láàárọ̀ yìí tẹ́ wá ní èdè kan tí gbogbo èèyàn lòdù láyé yìí tí ó yàtọ̀ kí n sọ tọrọ fún mi tá a wà yìí lónìí àti mùsùlùmí o àti kìrìsìtẹ́nì o ní ìgbẹ́ tó ṣe wáàsí yẹn rí wípé ẹ̀rín ní oògùn ẹ̀jẹ̀. ó lo oògùn ẹ̀jẹ̀. ṣùgbọ́n ẹnu yìí láti gbọ́. bẹ́ẹ̀ ni. ìtàn wínú pé ìrírí iṣẹ́ ìránṣẹ́ tó wà ní táwọn bàbá wa ti ṣe sẹ́yìn ẹ rí i pé ẹwẹ̀ kò tẹ́ kó láàárọ̀ yìí ẹ̀yin ẹjọ́ ọlọ́run tẹ́ wá ń jòkó ẹwẹ̀ ò nẹ́tún gbọ́ láàárọ̀ yìí. inú ẹ̀dùn ni ó polówó ẹ̀ n tó yà mí lẹ́nu ni pé ọ̀pọ̀lọpọ̀ ń sì ń pàṣẹ iṣẹ́ ìyanu sì ń ṣe inú rẹ̀ ò dùn ọ̀tẹ̀ tútù ń bẹ nú ẹ̀. ọ̀tẹ̀ tútù ń bẹ nú ẹ̀. bẹ́ẹ̀ ni. àwọn wo lẹ́tún bẹ́ẹ̀ fi àárín yẹn gbénu bíbélì bàbá kúkú gbé bẹ́ẹ̀ bùrà ní ntọ́kàn yà lẹ́nu láàárọ̀ yìí náà ni pé àwọn aráalé ẹ máa wò mí bí tára wà ẹ máa rí a ẹ lọ sí a. lẹ́yìn tí ìsorí kẹrin kì í ṣèbínú ní ọmọ ní kíní fi pa àbúrò rẹ̀ ni. ṣébínú bíbí ni ti ń dùn wípé ayé eléyìí sì dáa ju tó ń lọ. rédèrèdè táwọn èèyàn bá kiri nìyẹn. gbogbo àwọn èèyàn láti ìbẹ̀rẹ̀ ọjọ́ bàbá àwọn méjì ni Ọ̀rúnmìlà fẹ́. ẹ jẹ́ kí microphone yẹn wọ́n gbọ́ iná rà. àní Ọ̀rúnmìlà ni. àwọn méjì ni Ọ̀rúnmìlà. ìyàwó méjì ọ̀kan àṣejù èkejì ni wà. bàbá abẹ́rẹ́ bá ń gbọ́ iná yìí. bàbá abẹ́rẹ́ bá tó ń gbọ́ mi ó fẹ́ àṣejù ó fẹ́ ìwà Ọ̀rúnmìlà wá fẹ́ ìwà ju gbogbo àwọn ìyàwó rẹ̀ lọ kí ló fà á. kí ló fà á torí pé ìwà ń bẹ lára rẹ̀ ìwà là ń wá. ẹ̀rín ni ní gbogbo gbà. Ọlọ́run dákun ṣe sọ. ẹ̀mí lójú ló kékeré dáa. ẹ̀rín òjò kò nà. òun nọ́mbà yìí lónìí po ẹ̀rín ló gun ẹ̀jẹ̀ tẹ bá ṣe. èmi ní tí ní tòótọ́. ẹ̀yin o ẹ̀ ń kọ́ lẹ́tà ní bàbá ẹ̀ ń kọ́ lẹ́tà ní. ẹ̀kọ́ lẹ́tà. ẹ̀ ń pè ń láyé jọ̀hún bàbá tó rántí nígbà tí wọ́n fẹ́ bí àwọn ọmọ ń jẹ́ sí èmi tí ń tòótọ́ wàá sọ jọ̀hún ọ̀làjì òjò. nígbà tí ẹ wá ṣe àṣejù ni wọ́n fẹ́ràn wà o wọ́n fẹ́ràn wà torí náà Ọ̀rúnmìlà ó ba ìwà níwà jẹ́ ló bá mú ọ̀pẹ̀lẹ̀ Ọ̀rúnmìlà ló bá kó sára aṣọ ó ní kí ìwà ó lọ́ọ́ fọ́ lódò bàtí Ọ̀rúnmìlà fẹ́ lo ọ̀pẹ̀lẹ̀ kò rí nlé àṣejù ń bó ní ọ̀pẹ̀lẹ̀ mi wà ó ní ẹ̀ lọ bí ìwà bó ni wàá wà ó lóun ti rán lódò wọ́n dọ́dọ̀ wà ní abá bọ́ pẹ̀lẹ́ Ọ̀rúnmìlà ní ó jẹ́ ní gbogbo ìyà ìwọ bá ò nílé ní ìwà bá sá lọ wọn ò rí wàdí sí o ìwà tí ò sí mọ́ ló di rúdurùdu yìí o àti gbọ́ mi kò fẹ́sìn tẹ́ lu ò ṣe tẹ́ ẹ̀ bá níwà asán ni. ọ̀dà bàbá ẹ jẹ́ ká da ìtọ́ mi díẹ̀ ẹ bá mú gbòòrò jọba ká tún gbòòrò kékeré ká tó máa lọ sí ìta. kò sẹ́ni tó mọ̀ di rẹ̀ ìwọ nìkan ìwọ nìkan ìwọ nìkan ló lè yé ìwọ nìkan ìwọ nìkan ìwọ nìkan ló lè mọ̀. àdìtú lọ̀rọ̀ rẹ̀ Olúwa kò sẹ́niyàn tó lè yé àdìtú lọ̀rọ̀ rẹ̀ Olúwa kò sẹ́niyàn tó yé o. kí n tí máa sùn mí ní wípé àwọn ọ̀rọ̀ kan wà tí èèyàn máa ń gbọ́ lórí afẹ́fẹ́ yìí táwọn pé ẹ máa sí rédíò yín ẹ̀kọ́ ń bẹ lórí afẹ́fẹ́ pàápàá ilé àwùjẹ lókè balẹ̀ ń bí yìí oríṣiríṣi lẹ́yìn máa gbọ́ ní ìtọ́jẹ́ ní tí ó kọ́ yín lẹ́kọ̀ọ́ mo sọ fún yín lẹ́ẹ̀kan pé kò síbi tí wọ́n ti ń ṣe ìwàásù àbí wáàsí wípé ẹ̀rín lóògùn ẹ̀jẹ̀ ṣùgbọ́n ẹ̀gbọ́n tí àtúndì láàárọ̀ yìí ìrírí lágbà bàbá ìránṣẹ́ lọ́wọ́ àlàyé pásítọ̀ Ọláyídé Òjó bàbá ògbóyè mi kò yé wọn látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ wọn ò gba oyè míì kún oyè wọn
ẹ jẹ́ kí àwọn èèyàn tó fẹ́ pè wọlé àbí sẹ́kàn wà ní. ọ̀dà ẹ jẹ́ ń gbórin náà rárá o kò ṣeé ṣe láì wọn ò lè rí ìdí rẹ̀ torí pé àdìtú nìyàn àdìtú lọ̀rọ̀ rẹ̀ Olúwa kò sẹ́nìyàn tó lè yé àdìtú lọ̀rọ̀ rẹ̀ Olúwa. 08187775777 lè dúró pẹ́ kí n tó pe mọ́nà bàbá ẹnìkan àbẹ́yẹ méjì náà máa gbà à ń lọ́rọ̀ nù. hello bàbá lónìí iṣẹ́ kan wà wájú wa tá a fẹ́ lò níbí ní àìpẹ́ yìí wọ́n ní ká máa tẹ̀síwájú pẹ̀lú iṣẹ́ ìrànṣẹ́ ṣùgbọ́n tẹ́ mú aláàárọ̀ ni pé ẹ̀rín lóògùn ẹ̀jẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́ kí àwọn èèyàn wọ́n ń pè bọ́ sí ilé pépè ẹ pe nọ́mbà bàbá dà kí ẹ fún mi nọ́mbà bàbá kí n pe nọ́mbà bàbá síta ẹ máa pè ìtumọ̀ tí bàbá mi sọ pé ẹ̀rín lóògùn ẹ̀jẹ̀ bàbá ọmọ ṣàlàyé tí n bá níjẹ́ máa pè torí sẹ́kàn wà wájú mi ẹ má bínú ẹ̀yàn ara lé gbogbo ẹ̀dá wẹ́ pè lórí ọ̀rọ̀ yìí ọ̀ya ẹ jẹ́ kí a pe nọ́mbà bàbá síta ẹ ní bínú lórúkọ kí n máa bá ṣe lọ ọ̀dà nọ́mbà bàbá rè ẹ kọ sílẹ̀ báyìí ẹ kọ sílẹ̀ 081 36 99 37 36 081 36 99 37 36 ẹ máa pe bàbá lágbára Ọlọ́run kò ní bàjẹ́ bàbá àtúmọ̀ rí pé lágbára Ọlọ́run ní ìgbà míì lórúkọ Bọ́sẹ̀dé Báńgbóyè tí ojú olóòtú àgbà Dúpẹ́ Akínyẹmí olóòtú ètò yìí kólẹ́dà làmì lórúkọ mi nọ́mbà tẹ́ mọ̀ pè sínú 081 36 99 37 36 ẹ má bínú ó dijọ́ mẹ́jọ. kí gbogbo olùgbọ́ mi jákèjádò níbikíbi tí ẹ ti ń láǹfààní láti gbọ́ mi àti láti gbọ́ mi ní àkókò yìí Pastor Dẹ́kúnlé Epaphras wòlíì yín lórí afẹ́fẹ́ ti ìjọ Comfort Life Mission International ìjọ tí bàbá mi gbé kalẹ̀ ká sí opposite Wema Bank tèmídìrí market gbági titun ní ìlú Ìbàdàn somebody shout hallelujah ìjà dópin ìjẹ́jẹ́ mọ̀ pógun tán olùgbàlà wa jagun mólú kò sórin míì tá a bá wọn kọjú orin hallelujah lọ orin ayọ̀ ló gbẹnu wa kan ẹnìkan wọ́ndà ó ní pásítọ̀ kí ló dé tẹ́ mọ́ fún wa lómi gbogbo iṣẹ́ ìyanu tí Jésù olùgbàlà mi ṣe pátá ìdí omi ló ti ṣe ẹnìkan ní ọ̀sán àwò bọ́ ọba ka John chapter 1 bí mo ṣe máa ń yára sọ létí àwọn ọmọ Ọlọ́run nínú ìwé John chapter 1 ibi ìlàtìrí tí wọ́n rí Jésù olùgbàlà bọ inú omi ẹyẹ sì balẹ̀ bí wọ́n ṣe ń mú jáde kù inú omi báyìí Bíbélì sọ bí nǹkan jáde ni eléyìí ni àyànfi ọmọ mi ẹni tí inú mi dùn sí gidigidi ẹ máa gbọ́ tiẹ̀ kò sí àríyànjiyàn ní ọ̀rọ̀ Kristi ó nìkan ni olùgbàlà rẹ ìjọ tó o bá gbà ó ní transformation bẹ̀rẹ̀ nínú ayé tiẹ̀ náà so bó ṣe ń jáde nínú omi báyìí ibi tí sẹ̀ránṣẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn ẹyẹ àdàbà balẹ̀ ni nínú ìwé John chapter 2 ó yẹ ẹni tó jẹ́ kàyéfì fún mi Bíbélì sọ wípé nígbà tí Jésù dé Kánà Gálílì níbi wọ́n ti ń ṣe wedding nǹkan àkọ́kọ́ tó sọ fún wọn ni wípé ẹ bomi wá nínú ládùúgbò ibẹ̀ ni Jésù olùgbàlà ti sọ omi di ọtí wáìnì ìfàyè kan nínú àwọn iṣẹ́ tó gbé iṣẹ́ rẹ̀ lárugẹ omi ń bẹ ń bẹ so bí ọmọ bíi tí wọ́n ti kásà tàbí ibi tó ti gbọ́ pẹ́sẹ̀ ni kí wọ́n máa fomi gbàdúrà ẹni tó yọ sí mi lọ́kọ mi ní gbogbo tí mò ń sọ yìí ó sí mi lójú ni pé ọmọ pé n tó yí iṣẹ́ ìránṣẹ́ mi ká omi ni so gbogbo àwọn tí bá ń bọ̀ àgbà omi àṣírí ni omi àti ọ́ìlì ni anointing oil àgbógbó ṣe ń jẹ́ ti Ọlọ́run nígbà tá a dé chapter 3 nínú ìwé John chapter 3
àrí ibi tí Jésù olùgbàlà ti sọ fún ẹni tí ń pè ní Nikodémù ó ní àyàfi ìgbà tí a bá fi omi àti ẹ̀jẹ̀ baptisi rẹ̀ ó sọ ipò òní déjọba òun. So ó délé ìkẹta báyẹn ìgbà tá a dénú ìwé John chapter 4 àrí Jésù olúwa wa Jésù tèmi àti ẹ ó jókòó létí kànga kí ni bíbélì ló ń ṣe ń bẹ bíbélì ló sì ń bá ọmọbìnrin kan sọ̀rọ̀ obìnrin yẹn tó ti lọ́kọ méje ó wá náwó sí ọmọbìnrin yẹn ó ní fún mi lómi kémi ó lè fún ọ lómi tó gbé òdì ń gbé ọmọ wọn lóbìnrin yẹn sì dáhùn wòlíì nìwọ bí ta ni ọ níbo ló ti rún mi tó gbé òtí ní gbẹ mímọ́ títí láì Jésù olùgbàlà bá sọ̀rọ̀ ní di kànga ní di omi ajé ń pàṣẹ gbogbo tó sọnù nínú ayé rẹ gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run bólúwa ṣe ń bẹ tí ẹ̀mí ẹ̀ ń bẹ láàyè mo dúró nínú jègbojègbò àṣẹ lónìí Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì Ọlọ́run ìpè Ayọ̀délé Babalọ́lá bàbá àgbà àkọ́kọ́ tá a bá dá májẹ̀mú omi ní ọdún 1930 mo sọ lẹ́ẹ̀kan náà ń tó sọnù kọ́ padà in the name of Jesus ẹnìkan ni ẹ tún sáwò sí nígbà tá a dé chapter 5 ìwọ náà lọ kà ọkùnrin kan ń bẹ tí wọ́n gbé kalẹ̀ sí etí odò Bethsaida létí omi ó ti wà ń bẹ̀ lọ́jọ́ tó pẹ́ Jésù olùgbàlà mi lọ bẹ̀ ọ lọ fi hàn wípé èmi gangan lomi ìgbà tá a bá fi dé chapter 7 máa jẹ́ ó di mímọ̀ fún ọ ọkàn lọ gbé dìde kúrò ń bẹ̀ ni ó ní mi ò ní jẹ́ wọnú omi ìwọ wọnú èmi fàyè tiẹ̀ fẹ́ mi but kò ṣe bí ó ṣe pé lẹ́gbẹ̀ẹ́ omi iṣẹ́ ìránṣẹ́ Jésù olùgbàlà nìyẹn so bóńgó ṣe ń jẹ́ ti Ọlọ́run mú kúrò bíbélì ní áńgẹ́lì a máa dìgbà sọ̀kalẹ̀ wá láti ọ̀run a bọ́ sínú omi Bethsaida ẹnikẹ́ni tó bá kọ́kọ́ wọnú ẹ̀ ààrẹ àdáni iná wa ń sọ ìyẹn ni pé àgbékalẹ̀ àwọn ọ̀run lomi bíbélì sọ wípé tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀ ayé àti gbogbo ẹni tó tẹ̀dó sínú ẹ̀ ó fi ìdí rẹ̀ sọ̀kalẹ̀ ó gbé kalẹ̀ lórí àwọn ìṣàn omi ó sọ̀ kalẹ̀ sórí òkun ó gbé kalẹ̀ sí orí àwọn ìṣàn omi wáyé ó lè ṣe kọjá tí Ọlọ́run bá ṣe ó mọ̀jọ́ Ọlọ́run lọ sà òun ló fi jẹ́ pé omi táwa ti gbàdúrà sí omi 7 ní February 1 ní arúgbó ọjọ́ sọ fún mi pé omi yẹn di agbára mi ìgbẹ́kànga nu ṣọ́ọ̀ṣì mo bá ń bẹ̀ ni àgbógo ṣe ń jẹ́ ti Ọlọ́run mo mọ àwọn tí wọ́n ń kọ́pì ẹ̀ táwọn náà ń gbẹ́kànga bọ̀tẹ́ eléyìí àwa bá ń bẹ̀ ni mo sì ní oríṣiríṣi àwọn ẹlẹ́rìí tí wọ́n lè sọ bẹ́ẹ̀ gbogbo ṣe ń jẹ́ ti Ọlọ́run ẹni tó pọ̀ nípa àti agbára ó ní èjì àkó káàkiri Jesus City ló ti lè rómi ẹnìkan níbo ni Jesus City wà láti Ìwó road ẹ wọ mọ́tò tó ń lọ sí Ìkirè ẹlẹ́fẹ́ sọ ní ìyànà kò Jesus City lẹ́dẹ̀ yẹn àwọn tí bá ń bọ̀ láti Ọ̀ṣun bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run bẹ́ẹ̀ bá ti ń bọ̀ ìwọ mọ̀wùlẹ̀ dára ẹ láàmú kan sọ níwájú Ìkòyí ẹ fònà sódì kejì ẹ ti débẹ̀ nìyẹn kò sí gbogbo olùtọ́ bá ti ń bomi ara ẹni tó dé látọ̀dì wá kí ló fẹ́ omi àdúrà yẹn bá a ṣe mọ̀ ṣe lẹ́ẹ̀kan lóṣù nìyẹn ta ló mi yìí gan nínú ìwé John chapter 6 bíbélì sọ nípa Jésù olùgbàlà pé rìn lórí omi ó jẹ́ ó di mímọ̀ pé òun ló ń ní ọba omi ta lẹ́ni tó lè rìn lórí omi ẹni tó lòun ó tu ara ẹ̀ ńjọ́ kìíní ó mú mi yóò ní òun nìkan ní rìn lórí omi Peter náà wá kígbe ó ní Olúwa sẹ́mi náà máa bọ̀ kí Jésù ò lè bá a sọ di mímọ̀ fún pé mi ló mi ó ní ọ̀yá máa bọ̀ ó sì rìn nínú Jésù ìgbà tó bójú wẹ̀yìn bíbélì ló rì ní omi bẹ̀rẹ̀ sí gbé lọ kò sì sé omi ọ̀ràn Jésù ìrìn lórí ẹ̀ bí ìgbà téèyàn rìn lẹ̀ yé ń sọ́ di báyìí bọ́ ọ bá lè fòkè ní ìgbà méje ohun tí bàbá rẹ ò rí ṣe láyé ohun tí ẹ̀gbọ́n rẹ ò rí ṣe láyé ohun táwọn ọmọlẹ́yìn ò rí ṣe láyé ìwọ tó bá lè fò ní ìgbà méje gba agbára láti ṣe in the name of Jesus ìgbà tá a fi dénú ìwé John chapter 7 ibẹ̀ láti rí tí Jésù olùgbàlà lanu ó ní I am the living water èmi gangan lómi ó ní fún yín lómi mi ìmọ̀rú àìsàn tí ń bẹ lára rẹ̀ mi ìmọ̀rú tó ń là kọjá bómi ọ̀bà lọ́wọ́ tí ò lẹ́sẹ̀ tí ń la ọ̀nà gbogbo ẹ̀yin tẹ́ ń wá iṣẹ́ gbogbo ìwọ tó gba Ọlọ́run gbọ́ fún admission gbogbo ìwọ tó gba Ọlọ́run gbọ́ fún àlùyọ bí ògo ṣe ń jẹ gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi Jesus City láti pàdé ní on the 7 ní Jesus City ibẹ̀ ni ìsìn agbára yóò ti wáyé màá wá fi anointing oil tí ń dì níbi tá a ti gba Jésù olùgbàlà lálejò the living water ní chapter 7 I am the living water mo dúró mi ò dá dúró gbogbo bí tẹ́ bá ti ń gbọ́ mi láyé ibi tí ọwọ́ jẹ́ ètò ìbá dé wà dé Jesus City kí ni sí ọ kí ni dùn ọ kí ni ta ọ omi ò lọ́wọ́ omi ò lẹ́sẹ̀ omi a sì la ọ̀nà gbogbo ẹ̀yin tí ọ̀nà dí mọ́ ẹni tó pè mí tó ní iṣẹ́ lọ́wọ́ mi sọ pé kí n pàṣẹ ọ̀nà gbọ́dọ̀ sí níwájú ẹ̀. gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tó ẹ̀ ní àǹfààní láti gbóhùn mi
ǹjọ́ jẹ́ mọ̀ pé iṣẹ́ kékeré kọ́ ni iṣẹ́ agbára tó ń bẹ nínú omi àti ń gbára á dì so ní gbogbo ibi tó o bá wà gbìyànjú láti join mi gbogbo ṣe ń jẹ́ ti Ọlọ́run gbogbo ọ̀nà ni ọ̀sánà láti make sure pé àjọ pàdé àwa mọ̀ gbáradì fún 7-7 is going to be a service of power níbi tí màá ti fún yín lómi ibi tí màá ti fún ọ lánàá tí wọ́n ìlọ́fẹ̀ẹ́ and èso méjìlá fi break tó bá di ọjọ́ Tuesday yẹn ní agbára Ọlọ́run it is going to be well. mo sọ nǹkan kan àwọn ìlànà tí máa jẹ́ kó ń jẹ́ ọ bọ́ sórí tábìlì ẹnìkan lẹ́yìn tí ìjà mi ń bẹ̀ náà wọ́n ní nǹkan sọ nǹkan kan sí àsọtẹ́lẹ̀ méje kan ni màá sọ sórí yín. Number 1, the principle of knowing Jesus Christ as your Lord and personal Saviour òun ni number 1 tí mo sọ kéèyàn mọ Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà. Principle number 2 òun ni the principle of small beginning kéèyàn bẹ̀rẹ̀ ní kéńkélé tó o bá fẹ́ máa lóúnjẹ lórí tábù ẹ̀ bẹ̀rẹ̀ nǹkan kan máa ta nǹkan kan òun ṣiṣẹ́ ìjọba tó ní nǹkan tó ń ta. Number 3 òun ni the principle of doing the menial job with joy kéèyàn máa ṣiṣẹ́ ìdọ̀tí pẹ̀lú ayọ̀. Omi tí ẹ bá gbé lọ kò sí omi tí ì ní fọwọ́ kàn ẹnìkan ní kínìdí mo fẹ́ mí sí omi lọ́wọ́ yín omi 7-7 tí mo fẹ́ fún yín. Bíbélì ní ìrètí ń bẹ fún igi tí a gé lulẹ̀ ó ní tó bá gbóòórùn omi yóò sọ padà. So gbogbo ẹ̀yin ọmọ ìdí tó ìwá Jesus City nìyẹn níwọ̀n bá o lè bẹ̀rẹ̀ pẹ̀lú bó o ṣe mọ̀ èmi sọ fún ọ pé nígbà tó sùn yóò bá fi parí ebi ò ní pa ọmọ. This is an educative program, enlightening program, empowerment tó program láyé eléyìí tó ń gbọ́ yóò sì. Ẹnìkan níbo ni Jesus City tẹ́ ẹ bá ti dé Ìwó road ẹ wọ mọ́tò tó ń lọ sí Ìkirè Ọ̀ṣun kò jìnnà ẹlẹ́fẹ́ sọ̀kalẹ̀ níyànà kò yí ẹ bọ́ sí Jesus City nìyẹn ṣé ẹ wá mọ tó dájú náà ìlà fi sí ìgbà tí ó bá fi di wáhùn àti parí òun kálukú lè máa lọ màá fún yín lánàá tí ọ̀fẹ́ ni nígbà ó bá débẹ̀ ìtọ́ mọ̀ gbàgbọ́ ni pé ìwọ tó lówó lónìí wọ́n mọ̀ fún mi lówó tó bá dọ̀la wà á sponsor program yìí àní ẹ má gbàgbé èso yín èso oríṣi méjì ẹnìkan níwèé wo ni ká mú dání ọsàn àti ápù àní má gbàgbé ẹyin kan bẹ tó ti ní lọ́wọ́ ẹyin kan bẹ lọ́wọ́ rẹ̀ ìyẹn láàmú tá a fi gbàdúrà àfi tó bá ṣe wípé bí igbó bá dí ọmọ ènìyàn ní lọ lànà bá ọsàn lókù ó ní wọn ò ní lànà bá ọjà rẹ̀ mọ̀mọ́ ọjọ́ kan ò lè da ọ̀pá lẹ́ẹ̀kan lóṣù tá a pàdé ní Jesus City ibẹ̀ láti lọ gbàdúrà láàrin 9 nígbà tí ó bá fi di 12-1 àti mọ wọ́nà bá ṣe break gbà bẹ́ẹ̀ ẹnìkan ní kí ni ìdí torí nǹkan mẹ́ta tí Ọlọ́run á ṣe alákọ̀ọ́kọ́ là á ṣe ní ìsìn méjì yòókù di Jesus City ẹnìkan ní wáyé méjì yòókù ò ṣeé ṣe tá a bá jáde kúrò nílé alákọ̀ọ́kọ́ Matthew 7:7 ó yá gbogbo ìyẹn dìde lẹ̀ ó ní ẹ béèrè à ń bọ̀ wá béèrè ó ní ẹ kan ilẹ̀kùn ó yá lọ bí ilẹ̀kùn léyìn mọ́kàn níbi tó fi jẹ́ pé ẹni tí mẹlẹ́gbẹ̀ẹ́ ìwé ọ̀sán kò ń dì stop wá kan ilẹ̀kùn yẹn wàá kan ilẹ̀kùn yẹn tí ó dùn kó ó ní ẹ kan ilẹ̀kùn á sì sílẹ̀ wà wá kígbe Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì àfitọ́ bàbá wa ṣe lókù o dìde lọ bí ilẹ̀kùn lónìí o wà wá kan ilẹ̀kùn yẹn bàbá wa ṣọ́ọ̀ṣì ò lè mọ ilẹ̀kùn kan torí abẹ́ tẹ́ǹtì là wà kan ilẹ̀kùn ní ìsìn wà wá kígbe bàbá mi ilẹ̀kùn tí mò ń kàn yìí jẹ́ kí ilẹ̀kùn ọkọ̀ àyànmọ́ ó ṣí fún mi jẹ́ kí ilẹ̀kùn iṣẹ́ ó ṣí fẹ́mi náà jẹ́ èrí ilẹ̀kùn ìlú èbó tí mo fẹ́ lọ ó yá lọ kan ilẹ̀kùn ó ní ẹ kan kùn á ó sì sílẹ̀ ẹlẹ́ẹ̀kẹta ni pé ó ní ẹ wá kiri ọ̀nbọ́àbọ̀ Jesus City ibi tó ń wọ̀ ó rìn wá bẹ́ẹ̀ wọ́n jáde ńlẹ̀ nínú ìwé oníwàásù 10:15 ó ní làálàá àwọn aṣiwèrè da olúkúlùkù wọn láàmú wọn ò mọ bí ènìyàn ṣe máa ń jáde lọ sínú ìlú Jésù Olúwa wa mọ̀mọ́ mọ́kànlẹ̀kùn mọ́ ti tó gbọ́n tí mò ń wí ó ní ẹ wá kiri wàá wá káàkiri ọ̀nbọ́àbọ̀ Jesus City á pín anointing oil bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run kingdom announcer àwọn tí máa ń polówó iṣẹ́ Ọlọ́run ẹ̀ẹ̀kan ni lóṣù ó yàtọ̀ sí ọrẹ àánú ó yàtọ̀ sí ìdámẹ́wàá ó yàtọ̀ sí ọrẹ abẹ́ ìsìn ẹ̀ẹ̀kan ni ẹnìkan lè lò wá lọ rẹ májẹ̀mú is just 1,000 ẹnìkan níbo lẹ ti rí yẹn yọ̀ọ̀kan Solomoni ló kọ́ wa Bíbélì sọ wípé Solomoni sì ru ẹbọ ẹgbẹ̀rún ó ru ẹbọ ẹgbẹ̀rún báwo lòun náà sì ṣe mọ̀ bàbá rẹ̀ lọ́kọ́ nínú ìwé Psalm 50:5 ó ní kó àwọn àyànfẹ́ mi jọ jẹ́ kí wọ́n fi ẹbọ bá mi dá májẹ̀mú kó àwọn àyànfẹ́ mi jọ ẹ̀yin àyànfẹ́ Ọlọ́run ó ní ká kó yín jọ ó ní òun ó sì fi ẹbọ bá wọn dá májẹ̀mú ẹbọ yẹn túmọ̀ sí irúgbìn just 1,000 Solomon màálù 1,000 ló kó ibi tá a ti derive ẹ̀ ni gbogbo ẹ̀yin ọmọ náà ọbẹ̀ san rẹ májẹ̀mú rẹ 2017 42 90 47 2017 42 90 47 Comfort Life Mission International ó ní account name First Bank
gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti sun ọrẹ májẹ̀mú ẹ kúnlẹ̀ ẹ̀yin tẹ́ ẹ san lónìí tó bá ṣe pé ọrẹ májẹ̀mú máa fọ̀hún tí ìdá mẹ́wàá bá máa dún tó bá ṣe pé ọrẹ àdúrà mi gbà máa dáhùn ní máa ṣe é ṣèrègùn látòní lọ káyé orí ògo àdúrà nínú ayé ẹ in the name of Jesus Christ. This is OSBC Radio 104.5 FM. Ilé Àwùjẹ Òkè Ìbàlẹ̀ Òṣogbo. It's time to bring to you the word at noon. Good afternoon. The word at noon. My name is Nathaniel Oyegoke. First, the headlines. Nigeria. NACON announces Hajj Fair for 2022 Holy Pilgrimage. Skirmishes as police block Tunisia protest against July referendum. One dies in Kiev, powerful explosions as Russia-Ukraine war continues. Dozens killed, hundreds injured by Bangladesh fire, huge explosion. And now the news in detail. The National Hajj Commission of Nigeria, NACON, has announced the Hajj fare to be paid by Nigerian pilgrimage for the 2022 Hajj. This was announced by the NACON chairman, Dr. Sikrullah Hassan, during an extraordinary meeting with chief executives of Muslim Pilgrims Welfare Boards held at the NACON Hajj House headquarters, Abuja. He explained that pilgrims from southern Nigeria are to pay 2,496,815 naira 29 kobo, while their counterparts from northern part of the country will pay 2,449,607 naira 89 kobo. But for Adamawa and Borno State, they are to pay 2,408,197 naira 89 kobo due to proximity to Saudi Arabia, saying the air ticket cost is the major difference in the Hajj fare. Following announcement of the fare, the entire state Pilgrims Welfare Board's executive officers and other participants appreciated the effort put in place by the NACON chairman in achieving this feat on behalf of Nigerian pilgrims, most especially by holding down the Hajj fare below 2.5 million naira deficit, despite the obvious challenges. In his opening remarks, Dr. Sikrullah Hassan reminded the gathering that all stakeholders do not have the luxury of time, and from experience, Saudi Arabia would not have extra once the deadline for landing is due. He, however, disclosed that the Commission has requested for more Hajj seats, but NACON is still waiting for response. Hence, all states are to work with and exhaust the allocations they have been granted instead of waiting for more. The chairman urged others to send the staff to study the visa processing system due to recent modifications that were introduced by Saudi Arabia this year. Similarly, the NACON chairman disclosed that pilgrims will get their COVID-19 PCR test done at a discounted rate of 30,000 naira. Clashes have erupted between Tunisian police and demonstrators against President Kais Saied as about 100 people protested a referendum slated for July, a year after Saied staged what critics call a coup. Report says police blocked protesters as they marched on towards the headquarters of the Electoral Board, whose chief Saied replaced last month, and a further move to extend its control of state institutions. At the protest in the Tunisian capital Tunis, organized by 5 small political parties, some demonstrators held up placards reading, "The President's Commission is equal to Fraud Commission." It will be recorded that on July 25, 2021, Saied sacked the government and suspended parliament, which he later dissolved in moves that sparked fears for the only democracy to have emerged from the Arab Spring uprisings. He laid out
plans for a referendum to take place next month on a replacement for a 2014 constitution that had enshrined a mixed parliamentary presidential system often plagued by deadlock and nepotism. President Sahed fired 57 judges on Wednesday, accusing them of corruption and protecting terrorists in a purge of the judiciary, shortly after he appointed 3 of the 7 members of the Independent High Authority for Elections, ISIE, Electoral Commission, including the president. In May, he appointed former ISIE member Farouk Bosca to replace Nabil Bafon, who is a critic of his July paragraph. Kazakhstan is holding a referendum to overhaul the constitution as the Central Asian nation's leader Kassym-Jomart Tokayev aims to reform the political system after 3-decade rule by founding leader Nursultan Nazarbayev. Voting in Almaty and Nur Sultan began at 7 this morning and concluded by 8 p.m., while 14 stations in the west will close an hour later at 9 p.m. The constitutional reform is part of a drive by a new Kazakhstan spearheaded by Tokayev, who was handpicked by Nazarbayev to replace him as president in 2019. The reform moves to decentralize decision-making and allow greater representation of various groups in parliament, as well as preventing relatives of the president from holding government positions. At least 1 person reported wounded as powerful explosions rocked Kiev after weeks of calm. Ukraine's president, Mr. Vladimir Zelensky, says the main church at Sviatohezhsk, Lavra, one of the country's holiest Orthodox Christian sites, has burned down following a Russian attack. He added that street fighting is continuing in the city of Severodonetsk, where he noted that the situation remains extremely difficult. According to a German newspaper, Germany faces a hit of 5 billion euros, equivalent of $5.4 billion a year, due to Russian sanctions. While President Vladimir Putin has warned the West that Russia will strike new targets if the United States started supplying Ukraine with longer-range missiles. This is the word at noon, coming to you from Ocean State Broadcasting Corporation, Alayo, Osogbo. Now, our mid-news message. Nigeria can lead the African continent, and indeed the whole world, only if the leaders and the led could be patriotic enough to harness the country's potentials for their collective benefit and in the interest of generations yet unborn. The United States says the crackdown on peaceful protesters in Beijing's Tiananmen Square on June 4, 1989 will never be forgotten, adding that the struggle for democracy was echoed in the Chinese territory of Hong Kong. China has not revealed how many people were killed when the army used live ammunition to clear Tiananmen of protesters who had been calling for democratic reforms. According to notes that were declassified in 2017, rights groups say thousands were killed, while the then British ambassador to China estimated the death toll at 10,000. The protesters who occupied Tiananmen did not only want political change, they were also frustrated at the government's handling of the economy and rising corruption. They were dismissed as counter-revolutionaries by party leaders, and over the past 3 decades, public discussion of the crackdown has become taboo on the mainland. Residents have been forced to evacuate as a wildfire on the outskirts of the Greek capital, Athens, threatened homes and power lines. Fanned by strong winds,
The fire quickly spread across the slopes of Mount Hymettus, which overlooks Athens, sending thick clouds of smoke over the southern suburbs of the city. The mayor of Glyfada, Georgios Papankolaou, said the blaze started at a high-voltage electricity power station. Greece experienced its most severe heat wave in decades last summer, which authorities blamed on climate change, during which fires destroyed more than 100,000 hectares of forest and farmland, the country's worst wildfire damage since 2007. Why more than 200 firefighters and technical equipment provided by European Union countries are expected to soon deploy to Greece to help boost the battle against large wildfires in the country. Bulgaria, Finland, France, Germany, Romania, and Norway will take part in the deployment coordinated by the EU's civil protection mechanisms. And meanwhile, no fewer than 2 people have died in Cuba's capital, Havana, after the remnant of Hurricane Agatha brought heavy rain and floods to the Caribbean island. The most affected areas are western and central areas of the country, including Havana. Reports indicate that nearly 2,000 people have evacuated their homes in Havana, and around 50,000 people in and around the city are without electricity. Evacuation centers have been prepared to shelter people from the rain. The storm is the remnant of Hurricane Agatha, which hit Mexico's west coast last week, killing 9 people, the strongest hurricane ever recorded in the country during the month of May. Here again are the highlights of the world at noon. The National Hajj Commission of Nigeria, NACOM, has announced the Hajj fare to be paid by Nigerian pilgrims for the year 2022 Hajj. Clashes have erupted between Tunisian police and demonstrators against President Kais Saied as about 100 people protested a referendum slated for July, a year after Saied staged what critics call a coup. At least 1 person reported wounded as powerful explosion rocked Ukraine after weeks of calm. Fire and a huge explosion have killed no fewer than 34 people and injured 100 more at a storage depot near the city of Chittagong, Bangladesh. That was the Word at Noon, edited by Latif Agbola and delivered by Nathaniel Oyegoke. For more about us, you can visit www.osbcng.org. Thanks for listening. Good afternoon.